Como assim? O que é diabo, Yamil? Abe je onko nu be ba lasan lo npe 7000 wa 1000 meje ah o mo ye owo to ba si mo ye owo omo nto ti gba daku iwa to je pe o ti deun ojo mu nile onje lasan omo ye to na o tun gba snap o gba snap lai so sa leyin na so ran ti gba ara radio fun radio ta ra 95 ni o tun ra battery se mo ye tan tani eh won ra go tun ne ra bo ni on lalamu o so mo ko tun ra battery si en gba tan gbo tan wa ra si won so gangan me elegbede edo emi to wo gangan e lo lo ro pe mo gba lori sentiment lagun elegbede se keyin gbowo ni se keyin se gbo re yin opa odo abe ki mo gbowo opa iwo ni mo ya je kilo de to lo bi go soro ko lo gbo odo oluwo me olugbo olugbo wa ni igbo soro ko so olugbo soro so lo de wa ni soro eleyi ti mo gbojo wa nko eyin lo olugbo giri ah olugbo ni besi o mo n kakiri kakiri ni olugbo temi wa kiri igbo reserve le mi lo o olugbo ti ni ko ti igbo reserve le mi toju e ba to de ko le de igbo reserve a ti ko wo ji mi ti ai opa eh so tele mi lo re igba le ni abi ki ran mo wa emi o tele yin fun ami fun ami oda se be elo di je nle han ah ma se o kini si ndun mi ki si kami lara mo be gbon re so kankan mo oju temi ni ko mo wo se ba be legbe mo ba so kankan mo temi ati won jo munle ni lo lokan o ba tan lo Elegbe so tu. Efile. Elegbe. Elegbe de so baba da ni. Eje jo mu nisi. Efile. So mo ba de ni si oni. Baba da da. Oga. Te ba wa. Aburo ya. Ma gba o. Ma gba o. Eje ku te ba. Mo be eje lo ba. Eje lo ba. Se ba o sawo. Eje lo ba. Se ba o sawo. Mo be wo ti o. Se ba o sawo.